Parapọ̀ ire tèmi á dé, ìwọ ńkọ́? Ayọ̀ tèmi á kún, gbogbo ojú ni yóò rí o, wọ́n parapọ̀ wá bá mi yọ̀. Àní ire tèmi á dé lọ́dún yìí, ó dá mi lójú. Ayọ̀ tèmi á kún sẹ́, gbogbo ojú ni yóò rí o, wọ́n parapọ̀ wá bá mi yọ̀. Iṣu àtẹnumọ́ kì í jóná, a máa bá Ọlọ́run sọ ni títí tó fi máa dá wa lóhùn ayọ̀. Bẹ́ẹ̀ ni tálẹ́ni tó ṣe bí ọba lórí ayé mi o, ìwọ náà máa sọ bẹ́ẹ̀. Tọ́lọ́run òfin jọba tó ń pera rẹ̀ lọ́ba, tó nílẹ̀yìn Ọlọ́run òun ló kù mí kú o. Ẹ̀mí mi má rọ̀ wọ́n lóye o, kàn yéé ṣe bí ọba. Ẹni bá torí mi gbàdúrà òdì, ẹni bá torí mi gorí odó, ó kú sórí odó yẹn. Ẹni torí mi lọ pàdé oṣó, ìpàdé àjẹ́, ìpàdé mèrè, ìpàdé lẹ́yìn, tó gbé píkṣọ̀ mi sórí pẹpẹ òkú, tó ń pọ̀fọ̀, tó ń pògèrè, tó ń ṣépè fún mi, tó ń ṣépè fún ọkọ mi, má sọ bẹ́ẹ̀, tó ń ṣépè fáwọn ọmọ mi. Jẹ́ kí èpè kó tẹlé pè lọ, àṣàsí kó ta lásàsí lọ, èdè kó tọ elédè lọ. Olúwa, gbogbo tafàtafà tó ń tafà sí ayé mi, tó ń tafà sí ayé ọkọ mi, tó ń tafà sí ayé àwọn ọmọ mi, Olúwa jẹ́ kí ọfà wọn kó padà lọ pa wọ́n dànù. Jẹ́ kí ọfà wọn kó padà lọ pa wọ́n bọ́lẹ̀, kó lọ pa wọ́n dànù. Olúwa, afẹ́fẹ́ àjàyíká ìjìwò Olúwa, jẹ́ ó fẹ́ lu gbogbo àwọn ọ̀tá mi, jẹ́ ó fẹ́ lu gbogbo ìṣòro ayé mi, jẹ́ ó fẹ́ lu gbogbo ìdààmú ayé mi, kó bì wọ́n wómúwómú ní orúkọ Jésù. Bí Èlíjà ti borí àwọn wòlíì Báálì lórí òkè Kámẹ́lì, Olúwa mú mi borí gbogbo àwọn ọ̀tá mi. Jẹ́ kí iná rẹ ṣáájú, bí lè ń pe iná síwájú Olúwa, ó jó àwọn ọ̀tá rẹ̀ yí káàkiri. Jẹ́ kí iná rẹ kó ṣáájú lóòrọ̀ ẹ̀, kó jó gbogbo àwọn ọ̀tá mi yí káàkiri, kó jó ogun ayé mi run, kó jó gbogbo ìṣòro ayé mi run, kó jó gbogbo àìsàn ayé mi run, kó jó gbogbo wàhálà ayé mi run, gbogbo ohun tí ò múnú mi dùn, tí ò máa yọ̀ mí kú. Jẹ́ kí iná rẹ̀ kó run wọn wómúwómú ní orúkọ Jésù. Ọlọ́run máa ṣe fèmí àti ẹni bá torí mi gbàdúrà òdì, ẹni bá torí mi yálé aláwo, ẹni bá torí mi yálé aláfà o. Ẹ̀mí mímọ́ sọ wọ́n sínú ìdè. Ẹnikẹ́ni bá pèrè mi àti ẹni níbi lọ́dún yìí, Ọlọ́run máa sọ wọ́n sínú ìdè tí wọ́n ní bọ́nú ẹ̀ láéláé lórúkọ Jésù. Àmín.